كنت تبغي للهموم رحيلا ولما حوي ذنبك لو أردت سبيلا صلي على خير الأنام محمد وحذر رديت بأن تكون بخيلا صلت ملائكة السماء على النبي والرب صلى واصطفاه خليلا والرب صلى واصطفاه خليلا إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين مهي ليالي وغيث ذوي المحول وبعدهما بأقدام علي أبي الحسن المحقق للوصول بك أستجير ومن يجير سواك فأجر ضعيفا يحتمي بحماك إني ضعيف أستعين على قوي ذنبي ومعصيتي ببعض قواك أذناب يا ربي وقادتني ذنوبا أجل سعيد ما من غافر لك دنيا يا جرتني وعفوك شدني دق وبي النبي ما حيلة في هذه أو ذاك ما حيلة في هذه أو ذاك بيجوا تي يفتا جونيسي أولون tori eni ta ba fe a ni fe gboro e ima fe gbo wa si ini fe si olon ni oba to ni oro ta nso te ba ti re ni ti o fe ni ko ni fe gboro eni koda bo nso to da inu osi ma bi iwo ni o fe إن كان قلبي شكا لم يكن مؤمنا بكريم عفوك ما غوى وعصاك أتي
Awata wa ba ti a fe ni to interpret oro Olorun fun wa. Sallallahu alaihi wasallam. Annabi Muhammad. Falyarda an-nasu aw falyasakhatu. Ana lamu a'ad ariju li gairidaka. Ana lamu a'ad ariju li gairidaka. Ati awa ta feran eni to gbase fa won to lo. Awon ti won sise won. To binu pe ani nsoro. To gbadọ kan pe oro Olorun ni won so. To ra lo mi. Boro Olorun ti le wo da to yo eje ni tin so. Yo wa ti be kan gba ko lodo Olorun. Ya mujri al anhari la tara ojo ori elomi awoji se Olorun bi tin pe enu ya re ogba enu baba re iwo ka koko akan so be si Musa ti won ojere atayin te wa ladugo oni yo ya da fa na nu ya mujri al anhari awon ti yan ba jo se keke nigba mi wa ma koja aye won ko mo ke ngba to nsere gbe lowo o ti lo o ti de o ti de ni olon ni ti e ma jariya no yo wa kuro lare ati pe ola afa o wa le yo ko ni mo bi o se pe o yo kan da sodi ni ti baba ku ki mo ni mo mo nta pe oku ai mo kan tawa kan se si o nse nla ti won sofo Allahu alaihi wasallam kilo ni ola lati pon en to lo n ba pon lele ya mujri al anhari afa masliuddin o tun ti wa lo maka kilo le mu ola ko mo lori kilo le mu ola ko mo lori o wa gbadi se n pe abayo ya mujri al anhari ma jari anu o tun ti o ma pe samson illa fi'alatu qatratin linadaka ere to ba ti feran o ni le fabuku kan oko e Allahu akbar ai feran ki wa tafa ni mo ni foju kekere won afa adugbo yin to olokere to nda laamu en to nko file fun ni bi se soto to npe loga en kana kalbi shakka lam yakun mu'mina to ba wa nu awa ajo lori ire yomba nabi karimi afuka eh yomba gawa wa asaka to ba se mi ni wo bi karimi afuka ma gawa wa asaka bada ti dupe fọlọrun ta yin ani muhammad sallallahu alaihi wasallam awon afa wa Allahu akbar ulaika ahlullahi baba walaji agba haqqan wa hizbu baba tolorun fi yori ise lara wa lahum jannatu li firdausi irsa wa ya ala gbogbo omo won ti a ti lo pelu won olorun ba ke won lahum jannatu awon yawo won firdausi irsa fa ya awon to kun aye baba khalifa to ni atan yoku olorun mo jo baje fun an ulaika halullahi baba lagba ji be haqqan wa hizbu ayo mo ya mi abi se o sara ji ni lahum jannatu li firdausi irsa fa ya laha eje engineer yunus yaya jannatu li buldoza firdausi irsa fa ya laha mo ti so ni fe engineer ni jo saturday to lo
Ndina Yunus ya ya ore wa kuko ala kabati khairati bula badenje jo fi kulli wijhatin ya salamu wa shaykhul ikamalul mujaddidu mujaddid سلام هو شيخ الكمال المجدد شو سراجي سراجي ولين سراجي ولين سراجي أجل الكبير نجلو لوبو على كعبة الخيرات في كل وجهة أرامو دولان صني ججو ero ke ngbagbe salamun ni jejo who is she e wa nlo le woro e le kira yin tori wa si oyo pa santin na yin ko ti si wo atun bere lale salamun who is shaykhu kamalul mujaddidu سلام هو شيخ الكمال المجدد هو بره لالي بابا ولوفا كوني با جو فيينا الله اكبر على كعبة الخيرات جماعة سبيمي في كل وجهات kini nkan to le je ko ri odo buru ha baba le agbaju salamu huwa shaykhul kamalul mujaddidu salamun huwa shaykhul kamalul mujaddidu baba agba nile agbaju ala kabati khaira أفوا أقبل فصلاح الدين في كل وجهات سلام هو الشيخ الكمال المجدد سلام هو الشيخ الكمال المجدد جماعة سيدامي لون دادا abi ki mo wi yan mani wala tufuni shababaka fagtanimu kini nda mu odo awon kan tin ba bo ni jejonu e wa ni kini tale yi eh dami lohun adamu ni rom allahu akbar ke e ma sodo ko mo leto o kan rough e lo o leto oba wa leto family meeting won gba won aburu e lorun mu ategbon han wa da owo fun o bodo e gba 200,000 ni o wa ra phone 150,000 so wa leto nu won ma browse ke mi na mo fe wa lori ategun ke won wa so bi were mo fe mo ntaye nwi iwo mo to lo ni town mo fe mo nkan to wa lori ategun iwo to ti sori ibu wala tufuni shababaka fangotanimo gbara to gba 200,000 itri lo ko lo oni e fun mi ni plate meji kile en sojo bi ni oni mo fe feel e owo wa lapo mi igba lo wa ranse si omo to fe ti o gba fun nkan ti you fi 200,000 flash e eruwo lo wa nle eruda owo olowo ogun malebi black sheep of the family wala tufuni asin nizam be so 100,000 ti e ba leto o le ju egbe re lo nbe lori 100,000 ti malebi dajo o wa mu mi nu ke o ni mo le fi si won bi to de duro nsin ati arrive elonu shababaka fagotan lori owo olowo asan yodo loni
eleve ko ni po si e leto oba wa leto o lo se mande won fo ni 15 o si jenje 1000 ah ori re o si mo ponpon so wa leto nu o wa fun yan merin lo yun le kene so yin wa ni yi ah o ni mo koja lara won da ta lo lohun ma gba ya ma gbo mo omo ti o ni sin o Allah awon do mo jo mo toto inu re wa ndun won se rindirin din kin dinrin omo yi wa da won ta ani ewode lo bi te ba ti ti en ru fi ejeun ejeru lo eyin e mu bo n to ba to si baba yin e mu bo wala tufuni ase to gboro ma be dakun tori olodun ton sunkun obi meji nisin se kan ti o fe fun so ri to ton sunkun obi meji ah mo ti di fo obi meji eyo kan gan ta ba daye re si mewa mejo ile won na tin gbo o manage yawo re ni manage e aye re ti won bi ese table to run jan foku ta gere si e won so ki aye re fun o ti e buru o ri ti leto yo ri o lo re ja fun tita iwo na je o tan wole o ri ya le eyan tori bi o yo nu su o wa lo fe sample nu bi o nu o ti ri nu lo fe o di gan gan bi aran tin yagbe eyin te loju ona obirin yeye won e o ri ya le bo se ri ni bi agaran di wala tufuni shababaka fangotanimo bori e ba wa pe ori ya le tori bi agaran di tori bi aran o je ori bo ti lo o lo bi abo dana nirin hegege ni fo mu agana bi aran ile kuku iwo na wa saya mama sori okada ti lo ba o jo iya to rayin obirin nu o leto mu te nje lenu le mo e wojo waju okunrin wa ti lo gbe ojeun ti en fon ran da bo ti eran to nta yin o si eyin na lo ta teje bu o e wala tufuni shababaka fangitanimo eyin odo kin kayoku aboto wa ma sili omo mi naam simi wo lo nka lo ru pe lana ni osogbo pe eyin o gboro soju on ka orin yen bi e ba le sun to leto won fi si school olo o le kose o ti ka nd te o lo gboyun bonu lodo oko tin sun igbase iya re emi won eto o fukan gede pon mo bi ka siri na o ma ti on to to li morada oluwa to isun pupo to ni plan to ni plan to gbaye re sori table to wan plan e kiss you therefore to ni to fe je to wan tele tin yo ba gbe nkan so aju ko ma sare tele oju kan ni oku si Allah because we know martin o wa ni sunju eyin ti e mo pe leto e ni na naam odun ti mo fe se yawo mo to da se ni daddy mo mo yawo si la e fo mo yi le e jo se die si e kun to ba ye ko mo de osun e jo da sun te ba jo da sun gbogbo aye ni o ba sun mo ti di mo tin kiji mo kin to ma ri da mi lo because we know my thing mo bere si ni kiji mo ni agun ni 1995 mo se yawo 1998 april 18 1998 because we know my thing to only morada mo ti ni le ku mo ti ni mo la si ji mo omo ndi wa o wa n foyun sako ladugo bo lo bi yin si omo SS3 si won so pe le ore na ti fun oloyun ni ile ore ni en to ni ile osi ni boda re wa nkanu ni be difi kan
kuniyara tieti baje. Because it is no matter. Sorry, I'm not alone. You're not even editing from Uncle. Or is the Lord busy? Me, but she quite say to. Come as a student, come alone, baby. Or me says well, once or two before me, but by the energy, quite a lot to go. Because we now matter. Result is judged by ethnic parallel. Don't only moroda. Kule kembo among my banga yin. Banga ni step meji la koto de saman kaka. Odo me waso fulu la yire. Kao. Odo don 20. I say, nizo. Adam on nizo. Say, tell me. Akoko anto le munka yi odo ko dire o buru ni ko mo leto. Ko ti e mo le joko pe ki mo fe je laye mi. Ki lo fe je nisin. Iwa dipo mo bukata. Spiata ya moto. Asibi. Wa taslimu minni adui kamani aada. E bere keji. Naam. Mo bere ma. Atun ko si ra wa ko ido atul waqti Allah ke ma fasuko si sire ko fasuko re wole Olorun to ye ko je lo ma bi 25 26 of wa wo 50 o ti ri je Olorun ko di ile re ori re ni o pe o n fasuko si e salatun laysa la Iyabo. Nkan meta ko si iyabo fun. Aliwaqitu walijamalu ashababu. Se ma lo leke pada. Aliwaqitu waljamalu ashababu. Thalathatun laysa la iyabo. Aliwaqitu waljamalu ashababu. Aliwaqitu waljamalu ashababu. Asiko, asiko, asiko. Asiko ni gbogbo nkan. Asiko ni gbogbo nkan. Eh, tele mi wa si. Naam. Oba de bi ko sagbo ga re ni bi se. Asiko re sofo. To ga ba ni ta lo le mu wuwa. Oga na ke rama da mi la mu. But the one kick edgy ava. But the one kick egg, be by the set muako. Ya be like a time in segway. So you're also a young and or a buru, a buru. It only bunu. And you're not a Benoisi. And Lassiconi. Salah, lay Salah. Oh, Casa Condu Scuda. Shame on you. Oh, le so pe classmate mi ni ni secondary school. Oh, wa ka secondary school ja. Ha! O ti e wa kere ju ko ti e fe lo certificate re oni. Oh, ko se ja janduku ni o, ija lo mo ja ni bi se bi ko gun e ni Jesus loju. Oh, ton kewu ja. O si nja si tira lode, odori tira kodo. Oh, mo bo ti ke. Iwo na le mo mo kan ni le yin, isansa, o si mo. Owala lejo ni role yin iwo mo ko wulo onu mo le soro mo o ti ta pride ile won fe lo mi ajama majaje role ekun gugu ti bi kale igba aja si ni ko leke mekun ko sa igba aja ti ba ngbo ekun kan mo moju ni bo nu won se sun to eyan ma aja yi tekun ti gba le baba yin lo yin Thalathatun e wa sasantan e lo mo ko ni ki so mo gboro o si ti gba le mo yin lowo tan eyin ti e bi loju ojo ge e wulo Thalathatun laysa la asoro family yin afi karata o da si to da yin omo ile e to le gba mu e to wa rent ni lagbo le yin ni si baba yin o gba ba le lo yin eyin o to ba fa to re pe e to mo salasatun e jo ti mo le ma so
Kimokakeji. And walked. You dafoe. You don't have to walk. King of us Kufale. Come and send to your council, Jojo. I was somebody be beating Kairi. Eka Roma meet, so Robai. One of the same words to be my meta. I tell you, my Kunikiki. Makiki. O jati yare honi ba ko bi re tin ti yiboro to ti tutan wa mu omo ni daje omo wa soro bayi ko ni kure ya salasatun laysa laha iyabun alwaqitu aljamalu ashababu الوقت والجمال والشباب جمال لو لو تلي التقليد كي ما قص اوري بولا رما لا كيجي او وان كو بي سي موغو او سي كو بي سي سي اوري اوري كوري القدوه والسيئه او قص ابو او قص ابو اي تلي مي of you are maybe I say muti. Tirogo mugo. Come on, yalo. Why is you my yabain? Eti muti koja orire. You cause a buruku. But tell me la te kwa neke nani. La yile wa, sile ke ulo gidi, sile ala jia umabo mima. Bone lo. O ni lo lo ne mama kakiri. Ba je npe mi kaakiri loje mo bo mi o wa rin kaakiri bi aja osi ni bi ari awu kon se ofo to ran ti eni to bi o wala tasihab akhali jahli oru to nbe ni bi oni na mo ba lai mo kan so re yo ba ti eje e nko se buruku elomi nko se kile nko se fun gbe aye re ewo laye alaye to fe gbe fake life wa iyyaka wa iyyahu gbogbo be ti ari ti luku de won yi ari ko se ni ti mu olode ko le loyun ti e kabadi ti bale omo re je ko se bere nti e iwo to mu lo luku de o ti gbowo ri re ko to mu olo pe mo mu omo kan be ran ko ni e treat e daada iwo nkan won mu oyara tokunrin kan gba to ba di wakati kan bayi okunrin ti pe meje won si o basa basa ati ro ma bi dogun wala tashab e wa ni se meji afi ke ma te lokunrin ka dodo tori kini owo tulasi ni to gbe te ba lalubarika ogun yin le lai ogun yin le pate shop ti o so janu e mo ojata wala omo kekeke won ti wa daranu bi omi tin san o ko para kini nse te ko para e ti lo bi se to jojo ori yin lo e dakun eyan ti mu wole ko ti pe wole o ti lo agba ko nkan meje lori iwo to sun le won we na ni lo mu nkan lori meje o mu ro ko ho wala tasahab akhali jahli wa iyyaka wa iyyahu ori yin o pe ni ika o je se ti e be obin ti en ba fe ni suloka won ni lo nlo kulo ko se se nse kuse owo ta fi re ko toro ko ni ja le binu sonu fa kam min jailin arida halima hina akhao jama won da mo sori gbe ngba ti en mu olo kan ko ka lo club mo ti foju re ri ko ti olorun o ni mi o se ru eyi ri wa lo bere na nu ojo kan na ni ti o baje bodo je nsin o ni won esimi lodo ti a ba ti eje
Fakami jahili harida. And you see, my cousin, mo live life around me. Mo si kosi awon afawa awon loriire mo la ti mo fe jo to ju mi lo mi n ba ti e tun alubarika won ran mi tanu wo fe jo go grow halima o wa lo ko meji to ba yo ni sako sako gba to ya won wa da pe sak won ba ti e je. You are ya okunrin le nke okunrin da ya re gun le bere to ba wole mo tori banu ji omo ni o Allahu akbar adipo mo bukata ke me ko si awon ti o wulo eyin le de yan agboro re nta gbe suwaju to mo le mo fe jo ninu orire bo ba ti e to ode yan laye le fe jo ta le fe johnson. Halima hina akhao lala tin ba to loje atabziru wal israf. Allahu akbar inapa ki mo pe jama inapa olore yin didin won po yin lo o tun wa forgive as ati sadin eyin fi wa tik bread oribu omo le iwe run fa o wa pochi wa kibi kono bread ora ye wo be o ki you ma da bi wa ti papa fe da yepe ti ni nda tani ma mu ti olomi soro ko de yan laye e wa na na pa eyin obirin iru re ni logo olusorun to ba ra won mo te fe la albarika to ba kiri kini kan la ro to wa tun di lole to kiri oja mi ko ti si oge because won ti la albarika eyin soge e ti de yan bo le ti de yan ma ko sa so to bo de to rowo ra se ba ni se owo ya re to se ba ra lo finki akuma to bi o itan re opamo ladugo o si si bi to travel lo won ti yan le egbon re kankan. Abi en to bi o roko debi ala iwo omo to wa gbojule oti keke sori buruku nibi awokose ofo nibi israf inapa sale ma ka lo toro se marun la fi treat e emi ni ha yokasu imari bil mari inapa dakun wo odo to lo fe gbe rogi si ara re nisin ta ni won o wa leyin skile be ti o pa o ko kere mbedi kilo mo tin je wa idha ma huwa ma sha'o ti ti won o wa na ni ko wa ni se meji butter and bread ni le mo je e wa fi koki mu e ti jaye tan na nu parapata yo ko mo ti meji si waju obin tin na yo wa gbe kini tray buruku ti mama re bi so mage yo qasu limari bi mari idha ma huwa ma sha'o e ti mo re te mo ya bi mo mi water sin won so nu le won do ni ajadu magaza to tiki. No, one na one do. Iyan lo ati mo kasa de sin omo sa lo. Omo pe ti e baje. Je mo. O da mo. E ni le down. Israf o da wa ida'atul mal. Ke ma lala si owo, ko ma lafi si owo. Ko ma ronu ogun, ogun, ogun wahala to nse kun to rowo. Ko fu o se rada. Owo safun be e ba rowo yafu yafu di nkan mole fama tadri sukun mata yakun omojo to ni ri mo dede to ba ri mole lo tun ma lo kimi o to de
Oh, one need self papa. Oh, need self papa. Toba wa jeun afi ko ri ke ran pe. Fun mu die lara mu, die lara oro, die lara koko se, die lara. Ifun edo won agedede. Won si ko yin ni jaguje, won ti gin kekeke, you come for us ni. Dede enu re ni o se. Go on ba role ke won ti kan ti ge. Wi re nje ru e, ke kin go. Ila abat riyahuka fagitani moha. Jamani kini tun ba todo je? Naam. E da mi lohun. Ala ajala tu. Allahu akbar. Ke yo ma kanju. E ya o plus. En kanju. Islam aloni enikan le sade koja shadow re. Allahu akbar. Boji. Ko sare koja boji o para seyin ni. Ya o plus ogun buruku. Tell lu eje be ba gun okada fi ke gba yan to ba se eyan meje ni eyan meje le mu eje re tori n ten lu eje le n to si bi o ba ti mu je ko le je eyin odo elomi abele ayawere aho ojo re penu elomi asana si da sun are ojo re penu asile yin fe fe awon inigbedu ti speaker mo ke obirin fe re etan. Ese ile soro lata oro na. Mo tu yin le die. Ara tu omokunrin bo se kere mo onde nkan wo. Ila abat riyahuka fangutani ma. E won kanju. En diwe mo to sapo. Le ro tele fira spoku keke. Eyin odon kanju enwo ogun buruku ogun ti oni jobi o jere yin ogun ta gbe wa leti le npo yi mo mo ran pe a ma gbalejo oran kilo de ni le ngbona ni ngbin mo mo ya ya so dabura o lo mo ife lo mi o ya kori lebe ti an ti fe wa o gbe le oko ba o le lagbaja ti ku o lo mo gidi mo tin wole wa ba loru ti ju temi lo. E je nku bi te ti roku mi. O fe lo ya re. Eyin alapata, e fe pa ya yin ta. E fe ro eje ya yin sori ogun. E ba do bi te ni ke ma ba ya yin lopo. O fun ya logun orun. Ya wa jin pe ah ah un loko laye mo. Ta se mi bayi. Iya gbalagba. To ti le ni 70, o kan si. Omo lori ye. Allah. Allah. Ah, ke won se ke si tan dasi obe mi nu agbalagba ni fawqiba kulli khafiqatin sukuna eto kiya be mo le njo ni ngo agbedo ri table mi ya baba re ya wa nku egba mi ko lo so rojake na wa kan lori ya baba re nto lo gba wa ya be na ni ko lo en kanju eyin odo eyan mage no si gba yin be ki omo le bi o ti ki omo lo ti fun olowo emi 50,000 wa wa danger danger o tun san kan mo di oh aho aso beji danger gbogbo kan to de ma pa o koko fun kan la ola mu je na 50,000 lo wo orun lo ti na. Owo ti won ki agbo fun owo ba ti bere are ti won gbe ebo lo fun ohun to ro jera lati abe dori ni fa hakiba kulli khafiqatin sukuna sheka yoku abo to lara ti nba to do je alhirsu oju kokoro kaluku ko gbe life e ntolo ba fun ojo ti olorun. Fa inna rizqa fa inna rizqa bela toke oranti oya da ilhirsa ala dunya enyo mo ya mi tembe nu asilale
Kini kan be to ji owo lo eni kini? Naam. Alkona ah iya yo kan. O sa gbowo. Oju kokoro ni npa iku lo. Okan ro bi egbe re to wa bata koko nka. Oju re ti wa mu. So le sori ibu to nse. Ko bata won to pe won ti lo. O fe gbe expensive life. Daily here is all a dunya. Eyan ma mi. Oju kokoro ni e fi le. Wa fi al aishi la tatma. Orugbo egbo mi yi ni. Da'il hirsa. Da'il hirsa ala dunya. Eba wi da. Wa fi al aishi la tatma. O gbo nti wi. Oju kokoro ifa ni lo ba ku ni mo ti fe fun o pelu condition to si tewo gba o le mo sare gbogbo omo nkan le baje fun o oju kokoro da ma lu aye to lo ma fun o aso kan bata meji ma lo lo bata kan so meji ma lo lo to ba ile serious tan o de bi tegbe re ode e da ku kinu isa kan si aloni. Da'il hirsa ala dunya. Gbogbo tin wo mi ka kiri agbaye ma je o baje fun. Wa fi la si ami. Aishi la ta poma. To ba se wa yi, a tin wa ni agbaye, won po joju agbo yi lo. Je nwa lo lo nisin. Olorun je na osori re. Da'il hirsa ala dunya. Aku mura. Ramadan ti din losu meji. Wa fi. Olorun o. Aishi la ta toma. Mo ja sagba ko lockdown mo. Wa la tajma min al mali. Wa la tadiri. E ku mura. Lima on tajma. Oju kokoro eyin odo eni na. Imu ni sare ba ku ni. Kilo oju kokoro se. O si lo lo le enikan lo to de plasma flash cream ara gana lo tutu wa mu o boya ti bo da re ni ha ti o wa le run te ken ko to nkan si le ko ma lo ko won ba baje yara kasina ba le la siri otu da'ili hirsa ala dunya yo ya fi yo gbe wa fi aishi la tapoma jama ni na esin oju kokoro baba te yan ba loju kokoro jo gbadun aye emi love you entice mi ki love you se mi loju kokoro mi kan mi mi lo ngbe bo ti wa wo mi loju ju tolorun fun mi lo ni ka su demana ti balkis uru erude ko de ma lo mo tolorun fun mi ju nto e ngbe dani lo ki le ngbe bo to dabi olo eyan fo loju kokoro. What if you come in back? You call out, kill over ye. Come for the sugar, Lou, and in the Ilmi. A jibu to the Ahali Ilmi, Kayfa Tashagalu. Shanil Shugilu. Kayfa. Kayfa Tashagalu. Okari. Anil Ilmi was the show of the Abalima Maliki. Our father was a ru. Was that show of the Abalima Malik? Imotu Amaloni. Nibiaju Kokoro. Kava beg by a minister. Kava by a senator. Kini of you call. Kewo by Jama Lawa. But a lower to my brother. Be a young bay. To that one. Bakolo senior. يَطُوفُونَ حَوْلَ الظَّالِمِينَ كَأَنَّمَا يَطُوفُونَ حَوْلَ الْبَيْتِ وَقْتَ الْمَنَاسِكِ won tawafu le awon ti otu won ile awon alabosi na koju boka tori kile nwa mi gba tan tawafu ka ba. Waqt al-manasik
يطوف حول البيت وقت المناسك اورا نبي جلاله فيا علماء السوء فيا علماء السوء اين اقولكم يا فابو اين اقولكم بولاكا ييوا اسوري يي اوبي ما اوبولو تي في هاكيو سي واسوفو nitori aye yin na do loju kokoro en lo ma wuku faya ulama su'i aina uqulukum wa aina alhadithu musnadu almutakhayru Allahu akbar Allahu akbar jamaa ẹ̀sì dẹ́mìnà mọ́ àṣẹ yérísù ni ẹni kí ló tẹ̀lé alikọ́sùwà alikọ́sùwà tù kọ́kàn ọ̀dọ́ lè kókókó ó sì mú ọ̀bẹ́sì túnyẹ̀ ní fún inú wo lọ abídé bẹ́ẹ̀ tó fi làyàn lórí ọ̀fi mú ìgò ọ̀fi fì í ọ̀fi fọ́ ọ̀fi sébàì ọ̀fi gúnyàn ọ̀ọ̀ni lọ́jọ́ alẹ́ ọsọ ọmọ dìbànú jẹ fọlọmọ ọlá ọdún mọyàn lórí ẹjẹ sì ń dà létí rẹ bí ẹ tí ọmọlé bí wọn tí ọmọlé ọlọrun ó tí ọmọlé bí a mú ọ bí wọn mú ọlọrun mú ọ kò sí tán lè fi kún tọ ní sí ẹsìn ẹdàmí ló mọ ni ọsibọ mọsálásí ọkọ bàtà tó dáa ó sá mẹrin tó dáa bí wọn ti rúkú láàkíbá ọmọ mi pè mí lónìí olówó lówó lọ́wọ́ mọ́ kí ló dé ó náà jí bàtà kó mọ́sálásí ìmúrí wá bá mọ́sílíù àṣírí tó lò kó fọ́ tí wọ́n fi ní jí bàtà rẹ mọ́ yan jí bàtà rẹ kó ń jí mọ́ ní ó lè mẹ́lá iṣá mo ní ọjọ́ ṣe ká mọ̀ fàyà ìlàmà àsóyìn àtọ́dún ni bàtà rẹ̀ wájú ní òkú sí báyìí àyìn àókùn olókọ. àwa lọ mọ́kà ó tún wá dọ́gbọ́n kan àárín ẹsẹ̀ méjì ní màkú bàtà rẹ̀ sí ìrora báàgì tó kó sí ní òjò gbé. وَإِنَ الْحَدِيثُ لِ جَمَا سِمُ لِكَرِيكُ يَبُوتُو مُسْتَدُعِ مُتَخَيْرُ تَمِلُو دَادَا كَفْرَةُ الشَّهَوَاتِ كَيْ يُفَيْرَ عَدُو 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 تَبَا تِفَيْرَ عَدُو جِو عَجَ كُرُو عَدُو تُفَيْرَ عَدُو جِو عَدُو أَنُو مِي عَدُو عَبَن بَي عَدُو عَرَن بَي وَفَي وَسَطُو جِو عَلَوْا لَوْا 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 bọ́ọ̀bá ti jẹ gbèsè náà rẹ ó dọ̀ bá fọ́lẹ̀ mẹ́wàá ọmọ lọ ní ọmọ gan èmi ń gbèsè tó fẹ́ pa èmi ládùn ẹnu adùn ẹnu ọ̀fẹ́ sòwò àtàdùn abẹ́ irọ̀ yá rẹ kàn fẹ́ ibi tádùn abẹ́ dé ẹni tó ti lo bàbá rẹ sígẹ̀ tó parí rọ bàbá rẹ tó fi ọwọ́n gé ìwọ̀ kan wá sapá kakaka ìyá ni ó pa ọ́ adùn abẹ́ wo àwọn olè ń wò lọ́mọ gé dédé owó tí ò fi ṣerun kan fámílíà sí yín bó ní òtí tẹgbẹ ọwá sábì ilẹ̀ ẹlẹ̀ sọ̀rọ̀ pọ̀ tẹgbẹ mọ́ sáfẹ́ tẹ lọ́rùn bàbá rẹ gan olè fẹ́ kó tẹ lọ́rùn lọmọ tán wò lọmọ kékeré yóò lo bàbá rẹ sígẹ̀ ọmọ tó fẹ́ sọjọ́ ẹ̀bí tó fún ọ ní lìsì ó kàn fàwé yọ ni ó nígbà wà kàn ṣé gbogbo ẹ náà ni ṣàlà. Apọ̀ ọlọ́run ka gbogbo ẹ̀ ọ́ sí òfò agbára pé ó ká ẹ máa ń tó kọ ni lọ́mọge tí ń tẹ̀lé ká mọ́ ti kírètì mẹ́wàá àwọn ará àdúgbò máa jẹ nkẹ́ owó ọ̀rọ̀ wẹ̀rẹ̀ á máa nẹ́jì 150 péré decoration 250 ṣe fúrídọ́ọ̀mù náà lọ́mọ tí ò mọ́sẹ̀ yìí aṣọ oríṣi mẹ́ta tí ó wọ̀ ó wá mí kalẹ̀ ló bá dolè wáyà náà tó fà lọ́sàn-án ó lọ fà yọ lóru bí ìbá ṣe ní oṣù wáyà wọ́n ṣe yọ wáyà lára gan-an ẹ mú ẹni tó wá so ó lè
Bo lo wi omo mi wala tu funi shababa
And you don't mumura at his adra. Now. Muru atun huluki. So Lusa si ori bunin so yo. Ewa lo niwa. Elo niwa. Eniwa. Eniwa. Wa afdolu nazim in the omole genus. Ali jensu. Manzu mo ila jensi. Jama, say logo ti mo fe fun yin. Wa fun dalu now we me. Won da mi lo. Wa only genus. Won pe kini kan ni itiba o le awa. Ke ma tele fe nu. Gbogbo ra ti o ba gboran, o si oji o gboran. Because Auntie and Johnson odola dugo won tu kata. E ti lo ebi u. E ti lo kawe London. You are cool when you can have a guribu. She's a bad dick, but I won't have a dear bukata. To the quickening, oh, the burn loma, what is Javanese, you really? It's your local in the Cairo, it's your law, Quara Puri, good at your law, Veda Puri Lofa. What one day, one one for low one day? Oh, my boo, Rita, oh, I did Dagba. I go woo, I go kitty. Oh, I ya weary. Sagboli. I call a cow in China, I can look on one day. What to our born in the house is then John Wallabegi. Melo Kawela de Kijamia Kajani Lem. Ali Jinsu Manzuma. I want us to travel to College of Education. Ila Jinsi. One more low class, my brother. A room of Balek Yoraki. Baba. Well, could that be? I want to buy my line in a night. Wow, for the Lord, now we meet. One cow and another is a holy genus. Oh, got it, and you never. Sorry, Baba. Wow, for the Lord, now we meet. Never is a holy genus. But you have a party school. I want to come on Sontasi, like you were. You make a call fast, it's a mini. Because Mama King and I make you never key. Never holy class, and Fajo. That's how we were sent out to London, then we did have all about silly. But we did want to contact Barrow Walker. And we see our fan by Mojo Coti. Ah, Jama. I love to the like you, like you. Ali Jinsu Manzuma Ila Jinsi Etman Piafa Nibara Cocaine to Fico Sisani Opa Dia, what do you call me a corner? I tell Torabara, look at any. Kill Nibara Kill off your queen, Sandy Kill. I'm not going to say Lorry Kill. Wa fadhalu nawimi nizamu lijinas. Wa fadhalu nawimi. Jema, ke wa tu le jere aye yo ni me tati mo fe ka eni kina koko. Egbo, eni kina koko. Muru atul mari ima al haq. Olon to da o se da da solon. Olon fe ko da fo. Ko se ten da ko olon story re ya. Me back peron lo bere to sini play record o si me back peron lo bere sini ma se bi were lemu gogoro en do leti maslasi e muti ibe leti ma ki omi male leti maslasi me ma ti da bobu le tun yo gbogbo na le ma tun yo sa fe ki maslasi so kuku to ri ori bu te fe se yo mai ki maslasi iye gbodo se to pelu olohun to olohun fun ara re lo da wo si need nta gbodo fun Olorun mo da yin le ta mo du ni to yi la ke le ba si mi ko lo je kin da yin mo da mi lo mo ni wa fudhalu nawimi nizamul jinas wa muru'atuhu ma al khalqi ka wa se daada sawon edo odo Olorun odo ti ba tin pepe ko le sori re epe ti wa je e wa we to wa gaju Jama ni kini eh damilo muru atul mar'i ma an nafsihi emi re gan important si o kilo re to mo number 1 to ojo kilo to oro yan ni poku
وافضل النظم نظام الجناس اي يا محمد الله عليه وسلم ولوي وافضل النظم كما يسدوا نظام الجناس وافضل النظم نظام الجناس مروءة المرء مع نفسه يعني الحياة eda gbodo ni ti ju pe ti ba baje fun mi bo ni ya si ko si ti ju mo loni ti ju mo sa ni ti o fi bo aso lara ri ko si egbe re tori aso lara tori oho re ri na ba ni ko labe ni na ba npe lo koko ko ah kan lo ni ete lara ah kan lo oni ogodo lara gugu nkan na npe o ba lo we o ko aso sori apata owo etan owo tun wo si ko lo mu aso olo ni apata ma sa lo mo ngo se obi e hajar okuta yi aso mi okuta yi aso mi okuta yi won tele okuta ko ran ti pe ohun lo nwa mo to fi daarin eyan igba na de pe asiko larun la aso ye ka si ara wa lojo eyin odo mi rin te pe ni mundia e sera yin lojo gugu bi ti o ye ko run tan so ti tan se ti sabi ewe ti asana si en si arale e sera yin lojo be le yin odo gugu difo le won sokoto abo si na nsagi idifo ifo kuruku sa ewe ma teri gugu ara wa dudu irun o si yin wa pon yeri yeri kota wo lowo tele tin jo loju se ti run gbu yi na bi ba se po bi ni gan mi o lori lo kin en fe lara wo bo sukutu to su eto su si sale kai ko se ri eto ni ko tun fi han die ah ero ko ile na iwe ni ku bodo ruku lori run e ma ho lo ni fun nkan ti ma bode lotun lo si yo mo buti ay orin ni la yi sada wo lo wije wa nafsaka akrimha wa in dhaqama sikano to de won re wa ti won pada si lobu ati so gbogbo won ra ona ti wa be si ri e kiloko afa atetun jowa afa nureini usman nurein ati tani ti mu idi tani je mu idi nu yin onda ejoko eyin le je mu idi ana kadiri yulwa ana kadiri yulwa qiti abudu likadiri muhidin o kana bi mushuidin wala silokelani ana limuridi ana limuridi idha daani bi sharikin au bi garibi au nazilin barasami فاجيثو او كان فوق هواء اجمويدي انا شيخ لي قدامي كل خصامي مسلم الدين حياكم الله با مو بولوكان بي انا في الهاشر شافئ لمريدي امي لونكيو عند ربي فلا يرد كلامي امي مريدي تم اساكبي وكن بي واثقا لأهميك في الدنيا ويوم القيامة لا تلوبو ما تيوانو بندو نوكو لا ما تيوان لون لون بلبا لون بلبا رأيين لون لون يو بيتي اتيوان أبي انتو لون باتي كادا راو سيلي لوري
se bojo ke ba ro la to ni dola bi o ba sare yo sun lo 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 e to lo ba ti ni nti o fun bi kan se le wore da to ko ni ri won ma se nkan ni gba se elomi ti o fi la lubarika yo si da koja ara ta o si wa he Anali muridi ila da'ani bi sharqiya Allah be o Allah eh si pe Allah o be garmi kod na wo se oni Allah o nazil barasami ati wo mi ka kiri agbaye na koko adu alale naam lori le aye se nwa ka bayi Olomoji won sofo fa agisi wo se amina kana fawqa hawa ajal kabiri ji owo ti ma mu wa baba ti mama re ni wo lo we ana shaykhuni qadali kulli khisami owo ti wo leleyin eh wasi ilate ko owo to lo ma mu wa olomoji o pare amen lojo mejojo mejo ni ma mu wa ba lati ko yo fi ranse ere ti sin fi ran na nko ji se ko ji o bo lo ko iyo moridi iyo la kal bushra ta ko ala li wafa afa muda ila kunta fi hammi wa ginthika bi himmati lára ọmọ kí wà láàájẹ́ gbọ́njẹ́ kìámọ̀ ni tó lọ kí ó nílò rẹ tó wọ white lórí white classmates ayé àmọ́ra ni túyọ̀ aláàrọ̀ tí ìbá ìdọ́ yìí kanáàjì tí máa ò náà ẹ̀sìn amífà tí ń wà lókèrè àmì okù méjì àmì ó kẹ́yàn kan tó kílẹ̀ o ti ba ba na fa fi ba ka o saini jiti ma oni ahibati ejo la ro la la go mejo en ti o ba lo bi oji sharifuddin ajanasi egbon re salai si ni jeri mama e lale ni jero na ni lagbule san be yen ibe lati sadu won la go mejo mama re ijo wa si wa ni aji tajuddin to lo ijo wa siwa ni sharifuddin ijo wa siwa ni afẹ lo be lohun fun mama e dakun lohun mo lu omo pa fun mo amen la go mejo ba ti lo bayi e ba wa nbe mo jo jago mejo lo o ba to wa mo bo la go mewa bo mo sa o ki ya ni tin kan se o a ti ra bana na moridi tamasakimi olùbà ọ̀rọ̀ ìyá náà lójú. wà kán bí a wá ṣe pa án. ẹrù rẹ tó lọ náà àti ìyàwó ọmọ bàbá wa láàrin ajé abdullahi sharifa tó náà lọ bọ́lọ́ lọ́n bá kẹ́. ẹ̀dàkùn rántí òkú rẹ àtọmọwá tó wà ń bí tí wọn náà máa jòkó ń bí kí lè pọ́ ọkọ ẹ̀ misbah udin. To na subu lori okada to lo bọlọ Allahu akbar Allahu akbar be lo lo imamu de ngba to lo kirun ni ana vijeta ara re oya oloku meje na gbe ba ni be ra grandi meni lo nikan kirun si lale kan na na tun ru mi de na tun ru mi de oya ku oko olara won ti yado ni eh emi ko abe lo Allah tó bá sọ̀sẹ̀ wa ló pọ̀ bẹ́ẹ̀ bá dẹ́kun bójú kò fún wa. amen. bá a kẹ́ gbogbo wọn. amen. àtàntì àti ẹnlọ ọba lọ́hùn. amen. dẹ́kun tó ọba ló kúrò ọ̀rùn yan kékeré wà láàyè. bisimilahi rahman rahim olùhu allahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwa.